nípa ìrẹ́pọ̀ ìlú Nàìjíríà. Ìrẹ́pọ̀ ló ń sọ ìlú ró, bí a bá pínlẹ̀ yẹ̀ ogun ló ń kọni. Ṣùgbọ́n wíwàpọ̀ wa nìkan kò tó, ká pawọ́pọ̀ ká di ọ̀kan ṣoṣo, kínú konú, ká faramọ́ra, ká bẹ̀rù ọ̀tẹ̀ tí ń fa orílẹ̀-èdè sẹ́yìn, tí ń sọ ará iwájú di rágó gbogbo. Ṣé ọ̀nà pàtàkì tí ọwọ́ fi ń tẹ ọ̀rẹ́ tó ti wà pọ̀ fún ìgbà pípẹ́ òní ká tún wọn ká gbogbo, ká sọ̀rọ̀ ẹ̀tọ́ tí ń dá ìkùnsínú sílẹ̀ kí wọ́n tún ká tán ká máa rẹ́ wọn jẹ. Ẹ wo ẹyọ ìgbẹ́lẹ̀ bó ṣe lọ tó sì tìrín pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí ni ayé ń ṣe wọ́n, ṣùgbọ́n tí wọ́n bá dìpọ̀ kò sẹ́ni tó lè rí tí wọ́n ṣe. Tipẹ́tipẹ́ la ti ń rọ gbogbo, àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ ní yẹ̀nà, ọ̀pọ̀ èso a máa yàdí, ọ̀pọ̀ òjò ní di àgbàrá, ọ̀pọ̀ àgbàrá ní dòdò, ọ̀pọ̀ odò ní dòkun. Ẹ jẹ́ ká finú konú, ká faramọ́ra, ká bẹ̀rù ọ̀tẹ̀ tó lè fọ orílẹ̀-èdè wa sẹ́yìn, káyé lè dára fún gbogbo mùtúmùwà.